Ẹ kú kàlẹ̀ ń bẹ̀ òun ọkùnrin obìnrin ọmọdé àti àgbà olólùfẹ́ yín ìbùkún olúwa ọmọ Sànúsí tí ẹ mọ̀ sí Àpèkẹ́ tún dé pẹ̀lú àrà ọ̀tọ̀ àlọ́ tó kún fún ọgbọ́n òye àti ọ̀rọ̀ ìjìnlẹ̀ Yorùbá. Ẹ máa bá wa ká lọ, àṣà Yorùbá kò mọ̀ ní parun. Mo kí wa ní ibi gbogbo tí a ti ń gbọ́ mi. Ṣàlàáfíà ni mo bá wa. Orúkọ tèmi ni Ìbùkún ọmọ Sànúsí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ mí sí Lady IBK, ṣùgbọ́n fún àǹfààní ìtàn lédè Yorùbá, a lè pè mí ní Àpèkẹ́ Adé. Ìtàn tí mo mú wá fún wa lónìí tàbí tí mo fẹ́ bẹ̀rẹ̀ fún wa lónìí jẹ́ ìtàn tí ọ̀pọ̀lọpọ̀ fẹ́ràn gidi gan, láti ọwọ́ D.O. Fágúnwà, ògbójú ọdẹ nínú Ìgbérùnmọlẹ̀. Ìtàn àkàgbádùn ni, ìtàn tí mú ríyá wá ni. Mi wá fẹ́ ká gbọ́ ìtàn yẹn lásán, mo fẹ́ ká gbọ́ lágbọ̀gbádùn, ká sì mú ohun kan tàbí méjì yọ jáde kúrò nínú ẹ̀. Apá kìíní tí màá fi bẹ̀rẹ̀, ó sọ̀rọ̀ lórí àkàrà ògùn tó jẹ́ ògbójú ọdẹ àti àwọn òbí rẹ̀, iṣu tó ṣú, ibi tó ti wá gan, bí ọ̀rọ̀ ayé rẹ̀ gan ṣe bẹ̀rẹ̀. Ẹ má lọ bí kankan, ìtàn náà bẹ̀rẹ̀ báyìí. Ẹ̀yin ọ̀rẹ́ mi, bí òwe ni à ń lu ìlù ògídìgbò, ọlọ́gbọ́n ní jó ọ̀mọ̀ràn ní ìmọ̀. Ìtàn tí wọ́n sọ yìí, ìlù ògídìgbò ni. Èmi ni ẹni tí ó lu ìlù náà, ẹ̀yin sì ni ọlọ́gbọ́n tí ó jó, ẹ̀yin lọ̀mọ̀ràn tí ó mọ̀ pẹ̀lú. Àwọn àgbà máa pa òwe kan, ẹni bó lọ ṣe ń pa. Wọ́n ní bí eégún ẹni bá jóre, orí ayá ni, tó ṣe bí òwe o. Wọ́n wá fẹ́ kí ẹ jó ìlù mi bí ìgbà tí yànmùyánmú bá ń jó ìbẹ̀ǹbẹ̀, tí ó ń ta ẹsẹ̀ wàìwàì tí ẹsẹ̀ rẹ̀ kò sì bá ìlù dọ́gba. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, kí ẹ jó ìlù náà dáadáa, kí ẹ jó tayọ̀tayọ̀, kí ẹ jó tẹ̀ríntẹ̀rín, tó bẹ̀ tí àwọn ènìyàn yóò fi máa ná yín lówó, tí wọn yóò máa ju aṣọ sí yín lójoojó, táwọn ọkùnrin ò mọ̀ dọ̀bálẹ̀, táwọn obìnrin ó sì mọ̀ kúnlẹ̀ níwájú yín nígbà tí ijó yín bá ń dùn mọ́ wọn. Ṣùgbọ́n bí ẹ bá sì ń fẹ́ kí ijó yín dùn dára sí, ohun méjì ni ẹ ní láti ṣe. Èkíní ni pé nígbà tí ẹnìkan bá ń sọ̀rọ̀ nínú ìtàn yìí, ẹ ò fi ara yín sí ipò olúwa rẹ̀, ẹ ò máa sọ̀rọ̀ bí ẹni pé ẹ̀yin gan-an ni. Bí ẹnìkan bá sì ń dá ẹnìkejì lóhùn, ẹ ò ka ìtàn náà bí ẹni pé ẹ̀yin ni ẹ jókòó tí ẹnìkan ń bá yín sọ̀rọ̀, tí ẹ sì ń fún olúwa rẹ̀ ní èsì tí ó yẹ. Gẹ́gẹ́ bí ọ̀mọ̀ràn pẹ̀lú, ohun kejì tẹ́ ṣe ni pé ẹ ò máa tìkára yín fa àwọn ọgbọ́n jọ bí ẹ bá ti ń ka ìtàn yín lọ tàbí bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ìtàn yìí. Wọ́n wá fẹ́ sọ̀rọ̀ púpọ̀ ní ìbẹ̀rẹ̀ yìí kó má bàa dàbí ìsọkúsọ, àti bí ẹni tó fojú ọ̀nà sílẹ̀ tó ń bá inú igbó kiri. Wọ́n wá gbé ìlù mi nísìn, wọ́n sì mọ ìlù. Mo sì fẹ́ kẹ́ ẹ tún agbádá yín náà ṣe, kẹ́ ẹ ju apá rẹ̀ léjìká yín, kẹ́ ẹ múra sílẹ̀ fún ijó, kí ọ̀rọ̀ náà bá lè papọ̀ bí ọ̀rọ̀ tí ó wí pé èmi lè jó, ìwọ lè lù, kòkòrò méjì ṣe kí ni kòkòrò méjì pàdé. Òwe àgbà náà ni. Ní òwúrọ̀ ọjọ́ dáradára kan báyìí ni, ojú ọjọ́ mọ́ kedere, ìkùukù lọ sí ilé rẹ̀, àwọn ẹranko ìgbẹ́ sùn lọ, àwọn ẹranko ilẹ̀ ń ju àmúwá Ọlọ́run, àwọn yẹn sì ń yin ẹlẹ́dàá wọn. Atẹ́gùn àlàáfíà ń fẹ́ lu àwọn ewéko ìgbẹ́, gbogbo wọn dúdú mìrìnmìrìn. Òòrùn yọ ní ìlà oòrùn nínú ọlá tọ́lọ́run fún, ó tan ìmọ́lẹ̀ sínú ayé. Àwọn ọmọ ènìyàn sì bẹ̀rẹ̀ sí rin ìrìnkèrindò wọn káàkiri. Èmi pẹ̀lú jókòó lórí àga mi, mo fẹ̀yìntì gbẹ̀gbẹ̀rẹ́gbẹ̀, mò ń gbádùn ara mi. Kò pẹ́ púpọ̀ ni mo jókòó ni mo bá rí ọkùnrin arúgbó kan tó tọ̀ mí wá. Ó kí mi, èmi náà kí i. Náà mi mo sì ti wòye pé ó fẹ́ jókòó, mo gbé àga fún un. Mo kọ ojú àga tirẹ̀ sí tèmi. Lẹ́yìn ìgbà táwa méjì jókòó tán, ó bẹ̀rẹ̀ sí ṣàwàdà, arẹ́rìn-ín bí ẹni pa tilẹ̀ ti mọ ara wa rí. Ṣùgbọ́n kò pẹ́ púpọ̀ tí a ṣe èyí náà ni mo kíyèsí tí ọkùnrin náà ní ẹ̀dùn ọkàn kanlẹ̀ bí ẹni pé ó ń ronú ohun ńlá kan. Mo sì ti ń pètè àti béèrè ìdí rẹ̀ tí ó fi ṣe bẹ́ẹ̀. Òun pàápàá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ wípé mú ohun ìkọ̀wé rẹ̀, bẹ̀rẹ̀ sí kọ ìtàn tí èmi yóò sọ wọ̀nyí sílẹ̀. Má ṣe fi sílẹ̀ di ọjọ́ mìíràn kí àǹfààní rẹ̀ kí ó má bàa rí ọ kọjá. Lẹ́yìn tí ó sọ báyìí tán, mo yára sáré lọ sí ibi tí àwọn ìkọ̀wé mi wà. Mo kó wọn wá sí orí tábìlì, mo tún àga mi ṣe, mo sì bẹ̀rẹ̀ sí retí kí ó máa bá ọ̀rọ̀ rẹ̀ lọ.
ló bá sọ̀rọ̀ ó ní báyìí pé èmi ní àkàrà ògùn, ọ̀kan nínú àwọn ògbójú ọdẹ ayé àtijọ́. Ọdẹ ni bàbá tí ó bí mi ń ṣe, ológun ní í ṣe pẹ̀lú. Bàbá mi ní 1000 àdó, àtọ̀ rẹ̀ jẹ́ 1000, òǹdè sì jẹ́ 600. Ọ̀tàlúgba ṣìgìdì ní ń bẹ ní ilé wa, ọ̀sán yìí bẹ kò sì ṣe é fẹnu sọ. Àjọ̀nú ní máa ṣọ́ ilé de bàbá mi bí òun kò bá sí ní ilé, nítorí kò sẹ́ni tí wọ ilé rẹ̀ lẹ́yìn rẹ̀. Èèwọ̀ ni, àmọ́ bó ti lógùn tó kó kápá ìyá mi, nítorí ògbólógbòó àjẹ́ ní í ṣe. Lákòókò ìgbà kan, ọmọ 9 ni bàbá mi bí, èmi sì ní àgbà gbogbo wọn. Ìyàwó 4 ni ó pẹ̀lú ìyá mi ní ilé bàbá mi. Ìyálé ni ìyá mi jẹ́ sí gbogbo wọn. Ìyá mi bímọ 4, ìyàwó tó tẹ̀lé bí 3, ẹ̀kẹta bí 2, ẹ̀kẹrin ò tilẹ̀ bí rárá. Ló bá ṣe ní ọjọ́ kan, ìyá mi àti ọ̀kan nínú àwọn ìyàwó wọ̀nyí jà. Wọ́n sì kó ẹjọ́ náà lọ sí ọ̀dọ̀ bàbá mi. Ó sì dá ìyá mi lẹ́bi, èyí tó mú kí ìyá mi bínú púpọ̀, ó sì pinnu láti gbẹ̀san. Ó bẹ̀rẹ̀ sí wu ìwà ìjẹrẹ̀ tó bẹ́ẹ̀ tí ó pa ọmọ 8 nínú àwọn ọmọ bàbá mi. Ó sì pa ìyàwó 3 kí ọdún náà tó parí. Ó wá jẹ́ pé ó kù èmi nìkan gẹ́gẹ́ bí ọmọ, ó sì kù òun nìkan gẹ́gẹ́ bí ìyàwó. Òní ọ̀rẹ́ mi, bí o kò bá tí ì ní ìyàwó, jọ̀wọ́ ronú kí o tó ní o. Lóòótọ́ ó yẹ kí ìyàwó rẹ lẹ́wà, kí ẹ má bàa tètè sú ara yín, ṣùgbọ́n síbẹ̀ ìbá ní èyí mọ̀. Kò sì dára kí ìyàwó rẹ má ní ọgbọ́n lórí, nítorí kí ẹ bàa lè bá ara yín jọ. Ṣùgbọ́n eléyìí pàápàá gan ò tó nǹkan. Ohun tó ṣe pàtàkì jù ni pé kí ìyàwó rẹ kó gbúdọ̀ dára. Níwọ̀n bí ó ti jẹ́ pé ìyàwó rẹ ni yóò máa wá oúnjẹ fún, òun ni yóò máa bu omi fún, òun ni yóò sì mọ púpọ̀ jù nínú àṣírí rẹ̀. Ọlọ́run ti dá wọn mọ ní tìmọ̀tìmọ̀ tó bẹ́ẹ̀ tó jẹ́ pé ṣàṣà ọ̀nà ni wọn kò lè gbà mú un. Nígbà tí mo bá sì ń sọ ohun tí ojú bàbá mi rí nípa ìyàwó rẹ̀ yìí, ẹ̀rù yóò bà ọ́ gidi. Ó ṣe ní ọjọ́ kan, bàbá mi múra ó lọ sí ìgbẹ́ ọdẹ. Nígbà tí ó sì pẹ́ púpọ̀ tí ó ti ń ṣe ọdẹ rẹ̀, ó jókòó lé orí igi kan, ó ń sinmi. Kò pẹ́ púpọ̀ tí ó jókòó yìí náà ni ó wo iwájú, tí ó rí tí ilẹ̀ bẹ̀rẹ̀ sí là, tí èéfín sì bẹ̀rẹ̀ sí rú jáde. Láìpẹ́, èéfín yìí bo agbègbè ibi tí bàbá mi wà tó bẹ́ẹ̀ tí kò fi ríran mọ́. Gbogbo iwájú ṣókùnkùn dúdú. Ibi tí ó sì ti ń wá ọ̀nà àti sálọ ni ó tún rí tí èéfín yìí bẹ̀rẹ̀ sí parapọ̀ sí ojú kan. Tó sì tó ṣẹ́ ojú pẹ́, èéfín yìí ti parapọ̀ tó ń di ọkùnrin géńdé kan tí ó ń tì dà lọ́wọ́. Ó ń bọ̀ ní ọ̀dọ̀ bàbá mi. Bí bàbá mi sì ti kiri mọ́lẹ̀ tí ó ń sálọ, ọkùnrin yìí pè kí ó dúró, sì bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé, ìwọ kò mọ̀ pé èmi kì í ṣe aráyé ni. Òní ni mo ti ìsálú ọ̀run dè, torí tirẹ̀ ni mo tilẹ̀ ṣe wá pẹ̀lú. Wá láti pa ọ́, ibikíbi tí ó wù kí o lè sádé lónìí, àfi bí mo pa ọ́ dandan. Nígbà tó sọ tán báyìí, ẹ̀rù bà bàbá mi, ṣùgbọ́n síbẹ̀ ó ṣe ọkàn ọkùnrin, ó sì wí pé, lóòótọ́ bí mo ti rí ọ yìí, mo ti mọ̀ pé ará ọ̀run ni wọ́n ṣe. Idà tí ó sì wà lọ́wọ́ rẹ pẹ̀lú idà tí ta ìjàmbá fún mi ni. Ṣùgbọ́n jọ̀ọ́, èmi bẹ̀ ọ́ ni. Mo sì fi Ọlọ́run alààyè fi ọ́ bú. Wọ́n ṣàìsọ ohun tí mo ṣe gan fún mi. Ọkùnrin dáhùn ó ní, ìwọ kò mọ̀ pé ìwọ àti ẹ̀gbọ́n tó jẹ́ tirẹ̀ ti ṣe ẹlẹ́dàá rẹ̀, àti pé ìwọ ti bà iṣẹ́ ọwọ́ rẹ̀ jẹ́, tó bẹ́ẹ̀ tí ìwọ fi rán ènìyàn 11 sí ọ̀run ní àkókò tí Ọlọ́run kò dá fún wọn. Ọ̀rọ̀ tó sọ yìí ya bàbá mi lẹ́nu púpọ̀, nítorí bí ó tilẹ̀ jẹ́ pé ó ní oògùn púpọ̀, síbẹ̀ kì í ṣe ẹnikẹ́ni ní ibi. Ó sì dáhùn pé, bí bá ṣe èyí tí wọ́n ń sọ yìí ni, ọ̀tọ̀ lẹ́ni tó ń wá ò kì í ṣe mí. Látọjọ́ tí mo ti dé inú ayé yìí, kò ṣẹ́nìkan níbi rí. Ẹni ẹlẹ́ni ò lè rìn kí n sọ pé inú ń bí mi. Olówó ò lè lówó kí n má ṣe lára. Bó ló jẹ́ ń jẹ àfi bí mo lọ ní tèmi. Mo ò ṣẹ́yàn lọ́gbẹ́rì, mo sì yìnbọn lu ọmọ ọlọ́mọ. Ẹyà tí ó fi pa mí báyìí lérò ohun tí èmi kò ṣe. Bàbá mi ti sọ báyìí tán, òun náà fèsì ó ní, lóòótọ́ ìwọ kọ́ ló fi ọwọ́ ara rẹ̀ pa ẹnikẹ́ni, ṣùgbọ́n ìwọ a máa kó ìyà rẹ̀ jẹ ọmọ ọlọ́mọ. Ìwọ fi ojú sílẹ̀ lọ fẹ́ ògbólógbòó àjẹ́ nítorí ẹwà ara lásán. Oore ló ṣe bí òun ṣe. Ẹ̀jẹ̀ àwọn ìyàwó rẹ̀ wá ké pè ọ́ bí. Ẹ̀ṣẹ̀ àwọn ọmọ rẹ̀ méjèèjọ kò wá wà lọ́rùn rẹ̀. Síbẹ̀síbẹ̀ ìwọ tún lẹ́nu rẹ̀ sọ pé ìwọ kò ṣe ibi rí.
àfi bí mo pa ọ́ dandan. Lẹ́yìn eléyìí ni bàbá mi wá rántí irú ìyàwó tí òun ní. Ó dáhùn ó sì wí pé lóòótọ́ mo rí ẹ̀ṣẹ̀ mi náà wáyé. Mo ní ìyàwó tí wọn ò lè kápá rẹ̀, mo kàn ń ṣe bí ọkọ lásán ni. Ohun tí èmi bá ti ṣe èmi kò ṣe, ọ̀nà tí èmi bá ti gbà èmi kò gbà, ẹni tí èmi bá pa ni mo tún ń pọ̀n. Èrò ìsábúrò ọ̀run má ṣàì dáríjì mi. Nígbà tọkùnrin náà gbọ́ báyìí, ó dáríjì bàbá mi, kò sì pa á mọ́, ṣùgbọ́n sọ fún pé bí ó bá ti dé ilé kí ó pa ìyá mi. Ó da orí kọ̀ọ̀nà igbó, ó bá ibẹ̀ lọ. Nígbà tó lọ tán, bàbá mi gbé ìbọn, ó ń bọ̀ ní ilé. Ó sì wá jẹ́ pé ní ọ̀nà ibi tí ó ń bá lọ yìí, ó ní láti kan oko ilá rẹ̀ kan báyìí kí ó tó dé ilé. Nígbà tí ó sì fi máa dé ibi oko náà, ilẹ̀ ti ń ṣú, òṣùpá sì ti yọ. Bí ó sì ti dé ibẹ̀ tí ó gbé ojú wo òkè, tí ó sì ń wo ìpẹ̀kun oko náà lódì kejì, ó rí ẹnìkan ń bọ̀. Ó sì yára ságun igi kan lọ, ó ń fẹ́ wo ohun tí olúwa rẹ̀ yóò ṣe. Tààrà tí ẹni náà ń bọ̀, inú òkìtì ọ̀gán ńlá kan báyìí ló bọ́ sí. Kò sì pẹ́ púpọ̀ náà tí ó bọ́ sí ibẹ̀ nígbà tí àgbọ̀nrín kan jáde láti inú òkìtì ọ̀gán náà, tí ó bọ́ sí inú oko tí ó ń ká ilá jẹ. Ni bàbá mi bá da ojú ìbọn kọ́, àfi wọ̀ lówó náà mọ́ lórí. Dídún tí ìbọn náà sì dùn, igbe ènìyàn ni àgbọ̀nrín náà sì kí ó ní mo gbé o. Inú ahéré tí ń bẹ ní ibi oko ilá yìí ni bàbá mi sùn mọ́jú ọjọ́ náà. Nígbà tí ilẹ̀ ọjọ́ kejì sì mọ́, ó lọ wo ibi tí ó ti yìnbọn lu àgbọ̀nrín, kò sì rí nǹkan kan àfi ẹ̀jẹ̀. Ó bá bẹ̀rẹ̀ sí tọ̀sẹ̀ ẹ̀jẹ̀ náà lọ. Ìyàlẹ́nu ló sì jẹ́ fún láti rí pé ọ̀nà ilé ni ẹ̀jẹ̀ náà bá lọ. Ó tọ ipasẹ̀ rẹ̀ títí ó fi dé ilé kókó. Ṣùgbọ́n nígbà tí ó dé àárín ìlú, kò rí ẹ̀jẹ̀ náà mọ́ àfìgbà tí ó kù díẹ̀ kí ó wọ ilé wa, tí ó tún rí ẹ̀jẹ̀ náà. Ó sì tọ̀sẹ̀ rẹ̀ wọ yàrá ìyá mi. Èmi pàápàá kò sùn mọ́jú ní ilé ní ọjọ́ náà nítorí bí bàbá mi kò bá ti sí ní ilé, èmi kì í fẹ́ sùn ní ilé wa nítorí àwọn àǹjọ̀nú. Wọ́n ní jẹ́ kó lúwa rẹ̀ sinmi lóru. Ẹ̀kọ̀ọ̀kan ni ìyá mi pàápàá máa ń sùn ibẹ̀. Ibi tí bàbá mi ti ń ṣílẹ̀kùn yàrá ìyá mi lé ọjọ́ tí mo dé, èmi náà ń wọlé bọ̀. Nígbà tí ó sì ṣetán tí a wọlé, tí mo rí ìyá mi, díẹ̀ ló kù kí n sá lọ. Láti orí títí dé èjìká rẹ̀, tí ènìyàn ní. Ṣùgbọ́n wá wò ó, láti èjìká dé ẹsẹ̀ rẹ̀, àgbọ̀nrín pátápátá gbáà ni. Ẹ̀jẹ̀ bò ó lára, èyí sì ń kún wọ̀nyí. Nígbà tí bàbá mi fi ọwọ́ kàn báyìí, ó ti kú, ó sì ti bẹ̀rẹ̀ sí í rà. Àṣọ́hun ni ó di àgbọ̀nrín tó wá ń ká ilá jẹ lóru. Bẹ́ẹ̀ ni ìyá mi ṣe tó kú o. Kò sì ju oṣù kan lọ lẹ́yìn rẹ̀ ni bàbá mi náà kú pẹ̀lú. Láti ọjọ́ náà ni mo sì ti wá di ọmọ aláìní ìyá àti ọkùnrin aláìní bàbá. Báyìí ni ìtàn àwọn òbí mi máa ṣe parí o. Ó wá kù tèmi. Ó kú iṣẹ́ o, ọ̀rẹ́ mi. Bẹ́ẹ̀ ni apá kìíní ìtàn àkàrà ogun ìbójú ọdẹ nínú igbó Orúnmọlẹ̀ ṣe lọ. Ẹ rí bí ó ṣe pàdé, àbí bọ́ọ̀lù àṣẹ fẹ́ sọ, bọ́rọ̀ bàbá rẹ̀ ṣe jẹ́ lọ́wọ́ ìyá rẹ̀. Ìyẹn ń sọ fún wa wípé ká máa ṣọ́ra ẹni tá a bá máa fẹ́ lọ́kọ tàbí láya. Gbogbo ìrìn àjò bàbá rẹ̀ àti ìyá rẹ̀ tán ṣe kú, òun ni àkàrà ogun fi bẹ̀rẹ̀ fún wa. Lọ́sẹ̀ tó ń bọ̀, àkàrà ogun máa bẹ̀rẹ̀ sí sọ nípa ìgbà ìkíní rẹ̀ nínú igbó Orúnmọlẹ̀. Mi ò wá fẹ́ ká má ṣàláì kópa nínú apá kejì ìtàn nítorí ìtàn yìí ti ń ṣarajọ bọ̀ díẹ̀díẹ̀, ó ń rúnú bọ̀. Nǹkan sì kì í ṣẹ̀ṣẹ̀ ràgó ògbójú ọdẹ nínú igbó Orúnmọlẹ̀. Nítorí náà ńkọ́, lọ́sẹ̀ tó ń bọ̀ mo fẹ́ ká gbáradì fún un. Èmi wá ní òun ò ní fẹ́ lòmíì ṣe mí. Orúkọ mi náà ni Ìbùkún ọmọ Sànúsí, tí àwọn kan mọ̀ sí Lady IBK, ṣùgbọ́n fún àǹfààní ìtàn yìí ẹ lè pè mí ní Àpèkẹ́ Adé. Títí màá tún wá fi máa rí wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ má ṣàìṣe ohun tí mi ò ní ṣe o, àbí ẹ má dẹ̀ ṣe ohun tí mi ò ní ṣe ni mo fẹ́ sọ. Títí ìgbà kan náà, ẹ máa yọ̀tọ̀ mi kẹ́sì máa gbádùn. Ire o.